Cristo no tomilo ishegu daju. Irere ti Jesu Christi lati enu Pastor Amos Dada ti Faith Independent Baptist Church. Fun opolopo iwasu e darapo mo wa leyin Ogidan High School. Sasha Okebale Osogbo. Je ka gbadura baba wa ti nbe lorun adupe fun anu yin lore wa adupe fun ojo oni adupe fun anfani ete fun wa lati tun soro yin e gbo pe ati yin wa amen ba ti fe ma lo ninu oro na e sanu fun wa amen e fun wa ni ogbon amen e fun wa ni okun atagbara amen emi mimo e dare wa amen loruko Jesu Christi oluwa wa amen afeka lati inu we Rome ori kesan re lati ese 18 de ese 21 Romans chapter 9 from verse 18 to 21. Nitori na le o se sa anu fun eni ti o wu asi ma mu le okan le. Iwo o si wi fun mi pe ki le o wa tun ba ni wi si. Nitori ta le o nde ife re lo na. Be ko iwo eniyan ta ni iwo tin da Olorun lohun. Ohun ti a mo o wa ma wi fun eni ti o mo pe e se ti iwo fi mo mi bayi. Amo koko ko wa li agbara lori amo. Ninu isu kan na lati se apa kan li ohun elo si ola ati apa kan li ohun elo si ailola ki oluwa fukun kika ati gbigbo oro re amen ni ese ogun ta kan olorun so yi pe ta ni iwo tin da olorun lohun se ohun ta mo yo a so fun eni to mo pe ese ti wo se ese to fi mo mi bayi se amo kokoko alagbara lati mo koko bo se wu tabawu o le fi mo abo tabawu o le fi mo amu babawu o le fi mo ibi ta nko flower si ntobawu lo le fi mo be na ni olorun mo enikokan wa bo se wu olorun da enikokan wa bo se ye ko ri eni to ga bo ti ye ko ganu eni to kuru bo ti ye ko kuru nu eni to dudu bo ti ye ko dudu nu eni to funfun bo ti ye ko funfun nu eni to ri kalankini bo ti ye ko ri kalankini eni to jafin bo ti ye ko jafin nu bo Olorun se da onikaluku ba se wa Olorun da wa daada haleluya Olorun mo eni kokan wa bo se ye kari nitori na ko si eni kan nu wa ba ti po to laye over 8 billion people mo ba ti so yun Yoruba 8 billion ko si eni kankan nu wa to leto lati ye awo re pada ko si eni kankan nu wa to leto lati se pe ah eti mi yin like bo se ri e ba nge e ke ba ba nfi mi si tori olorun ti mo eni kankan bo ti ye ko ri ama opolopo a ri pe opolopo eni no de ninu aye ta wa loni boye olorun se fun wa logbon be na la nlo ni lokulo elomi ani imu mi yin like bo se ri Eba nse eyan dudu ni eba nse kori soro bi imu ebo nigba to ba wa se to ri soro bi imu ebo ke si se pe bo olorun se danu na eni ti agba opolopo awon tin se iru ise abebe opolopo obirin mi ama se ise abe si aya won ko yo awon o le ri bakan elomi a se ise abe si ikun re ko le ri bakan elomi a se ise abe si ori re ko le ri bakan olorun ti da eni kokan wa bo si ye kori ebele so yi pe olorun da wa ni aworan ara haleluya o aye ka mu aworan olorun ka si bere ni faso kafe abeya ka so pa ndara sara wa olorun korira si tatu olorun so fun awon mo israel pe ki won mo fi nkan kan ge ara won tori pe kini o olorun lo mo wa ibi ti mo nlo loni ni pe akole iwasu wa ni ara mi haleluya awon nkan kan be ti oye ki n se fun ara mi awon nkan kan be to oye ki n se fun ara mi ba gugu ba ti nlo kaakiri be la nri awon eyan to je pe won ro pe awon ni awon ni ara awon won ro pe bo ti wu awon la won le se won ti gbaye pe ijo kan la won daye enikan lo fun won lanfani pe oya omo yi o oya wo saye ngba to ba tun ya ijo kan olorun so pe e to se na to ku onu aye bele so yi pe olorun da wa ni aworan ara re so bi omo olorun lati le olorun olorun kan le fe ka da bi omo re sugbon opolopo lo fe da bi omo yesu fa awon eyan mo gbera ga bi pe won mo agbera won ga pe o ma aye la wa o me isu la wa won ma soro bi o me isu won ma soro bi a ma aye won ma so yi pe omo taye nbi laye npon aye le bi omo ti e ami mi so ma aye haleluya omo olorun le mi
so Jesu le mi ntele Jesu ni ko mo pon emi kiri adape omi Jesu ni omo aye Jesu so pe ka mo feran aye ati ohun ti nbe ninu aye nitori gbogbo ohun ti nbe ninu aye ife ku fe ti ara ife ku fe ti ife ku fe ti oju ati igberaga aye won kin se ti Olorun sugbon ti aye ni gbogbo ohun ti aye ni o si ba aye lo gbogbo ohun ti se ti Jesu ni o ba aye lo tipo ka mo lu ara wa ni lokulo Olorun wa fe ka lo ara wa nibi ti o fi fun ti o fi gbe oruko re ga hallelujah eje awo die ninu nto ye ka fi ara wa se bo lo ye ka se ara wa eje awo iwe Corinthi ori kejila ese ketalelogun 1 Corinthians 12 verse 13 nitori pe nipa emi kan le a fi ri gbogbo wa sinu ara kan iba se ju tabi alien iba se eru tabi ominira asi ti mu gbogbo wa sinu emi kan ati awon eya ara won ni ti awa ro pe won se ailola lori won yi li awa si nfi ola si ju be ni ibi aye wa si ni eye lopolopo ju awon kini billing so pe a ma bu ola fun ara wa anything fi nkan ya ara re to lohun soge ko bu ola fun ara re pe awon eya ta isaba akakun a ma bu ola fun eje nsa fun apere oruka agbeyawo aisaba ka ika wa kun abi amonbo la mo fi oka agbeyawo fun ori inu emi ika bi ika ara won ka ti a ti e taisaba awo si la tun ba saba mo fi si taisa e opolopo wo lo je pe owo otun la mo lo aisaba lo so ngba ta ba fi oruka si owo kin la nse an buola fun ni ara nkan ta tun kila nse lati fi buola fun a mo jeun o nje n buola fun ara wa a n wo so aso n buola fun ara wa en tin rin oho ko buola fun ara re ara nta tun ye ka se lati buola fun ara wa ni isinmi ise la isinmi ko buola fun ara ko bu iyikun ara en fa Jesu gan so fun awon omo eyin re leyin igba ti won ti sise o so fun won yi pe e ti sise ewa isinmi die tori opolopo olowo atoye pe won o ni akoko fun isinmi olorun fe ka bu ola fun ara wa eje awo efesu ori karun ese kokandinlogbon Ephesians 5:29 ko se ni kankan to kore ara re bi ko se kini ko ma bo aba so pe an bo eyan ayin pe an fun lo nje nti gbogbo nti aro fi mo ti of taro fi mo dagba o tumo se pe ko ye ka mo jeje kuje ta ba ba awon ti awon onise ilera soro won so fun wa nipa awon nkan nbe to ye ka je amo ta kodun akodun ora won so fun wa pe to ko ye ka mo je tori pe kini o ke a bo ara baun ke in sakoba fun ara ni opolopo wa la mo mumu kumu Olorun o fe ka mu Olorun o fe ka mu ako abi ogogoro insa ko ba fun agu ara ni pe Yoruba ko na ni ogogoro amo orisirisi oruko ni won fun tori orisirisi ile ise to nse ogogoro ti won orisirisi oruko ni onikaluku fun ti e ani daruko ndo ngaluku fun ti e ale a polowo ogogoro alo ni ja polowo ogogoro hallelujah amo Olorun fe ka toju ara wa oni kose ni ti mo to kori ara re mo awon ti mu nkan na atawon ti njeje kuje na won ro pa won tun ara won ro pa won bo ara won ni won mo pa won sakoba ni Olorun fe ka tun ara wa se be na ni Olorun fe ka sike ara wa English Bible also pe we nourish it and cherish it amon bo ara wa be ni ami amon bo ara wa be ni asimon sikere tori la mo fi lo cream ta fi para tori la mo fi ngerun a gerun wa ti o dabi ta fi dabi eyan gidi yàtọ̀ fáwọn ọrùn kírun tí máa ń dàbí tí wọ́n wà dé dìrán wà rí wèrè wèrè bí irun wèrè lórí tí wọ́n ń se lónìí
aye ijo nu aye igba kan na ko ti jina seyin die eyin ko teyan ba se irun ti te ba re ni ti irun ri ko ri ti irun ri ko loko lori re to tun wo sokoto si ko to si sokoto re ya e ti ti ba ti mo lo kan le ti ebo eleyi ogbadun eje sa fun ama eyun gan lawon eyan wa fi nsoso loni a sike fun ara wa baun a bobo fun ara wa baun a buola fun ara wa baun a bo ara wa baun olorun ka olorun fi ka se nto ti o ti o mu ki ara ko dagba olorun yo je ki olorun fe ki a se nto je ki ara wa ko dun wo elomi mu ara re o fi nsagbere atokunrin atobirin ni o tele tele la mo pe obirin ni nsisi asewu ama won okunrin na tin se nisin ba mo kan tin se sugar daddy be la won kan se sugar mommy awon tin se sugar daddy won ni di awon obirin ti won lo awon tin se sugar mommy won ni di awon okunrin ti won lo so bo ti wa ni leak be na lo wa ni gbanja olorun ran wa lowo amen kale lo ara wa ni ilu ti o te olorun lorun kale lo ara wa eje n tun so nkan kan eni to mura to sagi abi to wo a crazy clothes abi bo ni won ti ma npe to ya ma te yan ba to ba ra so to wa ti sisos bo eyan se ma wo akisakiri bo se ri loju temi mo fe so in ri gomina kan mo woru aso be in ri commissioner kan ko mo woru aso be in ri member of house of assembly abi senator kan mo woru aso be in ri doctor kan mo woru aso be in ri lawyer kan mo woru aso be so awon ti nworu aso be won ti won so ni pe emi o fe ife di eyan to da bi iru awon yun ife di governor ife di commissioner ife di minister ife di doctor ife di lawyer eyan radarada ni mo fe mo ba kakiri tra won to be ba bi yo ba so yi pe iri ni si ni se ni lojo olorun fe ka lu ara wa daada olorun fe ka toju ara wa bo lo se nlo ara re ngba ta ba toju ara wa daada nta nso ni bi beli so ni nu iweron mutaka nta nso ni ni pe oluwa in feran bo ti dami bo lo se dami bayi gan kino ye ka se fun ara wa ka buola fun ara wa hallelujah kino ye ka se fun ara wa ka fi onje bo ara wa hallelujah ka se fi àwọn aṣọ tó jíire kò sí nǹkan tó burú nù ká lo cream àmọ́ kè sí cream tí ó jẹ́ ká máa bóra èyí tí ó jẹ́ kára wọ́n máa dẹni nfa ọba ọ wà nínú bíbélì ọ̀pọ̀lọpọ̀ na ara sì túmọ̀ táwọn èèyàn máa sì túmọ̀ tá a bá nù kése gbogbo ìgbà tí ọlọ́run bá sọ pé anointing ìní ń jẹ́ pé ká da òróró sí èèyàn lórí ìgbà míì tọlọrun bá lo anointing èyí ni pé kó fi òróró kunra kó fi nǹkan para ni hallelujah fún àpẹẹrẹ nígbà tí jésù sọrọ nípa pé tí nígbà tí ìwọ bá ń gbààwẹ má jẹ kí káwọn èèyàn mọ pé ò ń gbààwẹ ó wá sọ pé anoint your head n tí ń sọ ní pé fi òróró kun orí rẹ sako awe onigbagbo eyin sa eyin ma sa eyin ma announce pe mo fe gbawe asiko awe ti to a fe gbawe ke sa awe to ba bibeli mu hallelujah ama ke soro awe la fe so loni e je pada si bi oro ara wa kino ye ka se fun ara wa corinth keji ori karun ese kewa nitori pe gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ kristi kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọn ni tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ti ṣe ìbá ṣe rere ìbá ṣe búburú. Bílì sọ pé
nígbà tó bá yá a fi ara hàn níwájú ìdẹ́ ìdájọ́ ká lè gba èrè ohun tí a ti ṣe nínú ara wa kí nìkan tá ń tíra láti sọ ọlọ́run fẹ́ ká fi ara wa ṣiṣẹ́ fún ọlọ́run inú ò jẹ́ ká gba èrè Rómù orí kẹfà ẹsẹ̀ kẹfà àti ẹsẹ̀ kẹtàlá Romans chapter 6 verse 6 and verse 13. Nítorí àwa mọ èyí pé a kan ògbólógbò ọkùnrin wa mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀ kí a lè pa ara ẹ̀ṣẹ̀ run kí àwa má sin ẹ̀ṣẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má ṣe jọ̀wọ́ àwọn ara yín ẹ̀yà ara yín lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò àìṣòdodo ṣùgbọ́n ẹ jọ̀wọ́ ara yín lọ́wọ́ fún ọlọ́run bí àlàyé kúrò nínú òkú àti àwọn ẹ̀yà ara yín bí ohun èlò òdodo fún ọlọ́run Ọlọ́run sọ pé ká jọ̀wọ́ ara wa fún ohun èlò fún ọlọ́run hallelujah Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́ a mọ̀ pé a fẹ́ àgbà èrè ẹjẹ́ ń sáré sọ nǹkan ara nǹkan tí àwọn èèyàn máa ń dàpọ̀ mọ́ra wọn tí ò yẹ kó dàpọ̀ mọ́ra wọn ìgbàlà ọ̀fẹ́ ni hallelujah nítorí nípa orí ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́ àti èyí ni kì í ṣe ẹ̀yin tìpara yín ẹ̀bùn ọlọ́run ni kì í ṣe nípa iṣẹ́ kí ẹnikẹ́ni má baà ṣògo hallelujah so láti dé ọ̀run àbí láti ní ìgbàlà ẹ̀bùn ọ̀fẹ́ ni àmọ́ èrè láti gba èrè kì í ṣe ọ̀fẹ́ èyí ò ní iṣẹ́ èyí wọ́n máa dá wọ́n máa torí pé wọ́n ti torí pé a ròyí pé iṣẹ́ wa ní ògbé wa dọ́run torí ni wọ́n fi máa ń gbàdúrà pé nígbà tá a bá ọlọ́run ràn wá lọ́wọ́ ká lè bàa gbèrè ká lè bàa ní ìyà ìnípẹ̀kun rárá ìyà ìnípẹ̀kun ẹ̀bùn ni ẹni tó bá ti gba jésù kristi òní ò ní ìyà ìnípẹ̀kun hallelujah àmọ́ àwọn tó bá ní ìyà ìnípẹ̀kun àwọn ni wọ́n lè ṣiṣẹ́ láti gba èrè ẹni tí ọba tí di ẹni ìgbàlà òtú bá ń tẹ́ni gbogbo iṣẹ́ rẹ̀ bí àkísà ẹlẹ́gbin kò lè gba èrè kankan torí kò lè dọ́run torí kò lè nígbàlà iṣẹ́ rẹ̀ ò lè gbàlà ẹni tó bá ti di ẹni ìgbàlà ọlọ́run fẹ́ kó fi ara rẹ̀ ṣiṣẹ́ fún ọlọ́run kó lè bá a gba èrè ẹjẹ́ àtúnsáré wo ibìkan nípa èrè yìí ẹjẹ́ àwọ Kọ́ríntì kínní orí kẹta láti ẹsẹ̀ kẹtàlá dé ẹsẹ̀ kẹẹ̀dógún 1 Corinthians 3 from verse 13 to 15. Iṣẹ́ olúkúlùkù ènìyàn yóò hàn nítorí ọjọ́ náà yóò fi hàn nítorí pé nínú iná lè a ò fi hàn iná náà yóò sì dán iṣẹ́ olúkúlùkù wò irú èyí tí ṣe bí iṣẹ́ ẹnikẹ́ni tí ó ti mọ̀ lórí rẹ̀ bá dúró òun ò gba èrè bí iṣẹ́ ẹnìkan bá jóná òun á pàdánù ṣùgbọ́n òun ti kára rẹ̀ lé a ó gbàlà ṣùgbọ́n bí ẹni la iná kọjá. Ní ẹsẹ̀ kẹtàlá bíbélì sọ wípé a ó finá dán iṣẹ́ oníkálukú wò nàtà bá ka gbogbo bíi àwọn tó ti nígbàlà ńlá ń bá wí. Hallelujah. A fi iná dán iṣẹ́ oníkálukú wò na a fẹ́ mọ̀ kìí ṣe pé ọlọ́run ń dán iṣẹ́ oníkálukú wò láti mọ ẹni tí ó nígbàlà gbogbo àwọn tó wà ń bí ni wọ́n ti nígbàlà ṣùgbọ́n a fẹ́ fi iná dán iṣẹ́ wọn wò ká lè mọ irú èrè tí wọ́n gbà àbí wọ́n gba èrè àbí wọ́n pàdánù èrè bẹ́ẹ̀ sọ pé bí iṣẹ́ ẹnikẹ́ni bá dúró nínú iná òun ó gba èrè ṣùgbọ́n bí iṣẹ́ ẹnikẹ́ni bá jóná yóò pàdánù èrè bẹ́ẹ̀ wá sọ pé ní ẹsẹ̀ kẹẹ̀dógún ṣùgbọ́n òun pàápàá ni a ó gbàlà ṣùgbọ́n bí ẹni lana kọjá iṣẹ́ rẹ̀ jóná ṣùgbọ́n ó nígbàlà hallelujah ó túmọ̀ sí pé iṣẹ́ ní mú èèyàn gba èrè láti nígbàlà ọ̀fẹ́ ni hallelujah ẹ̀mọ́ tó jẹ́ kí iṣẹ́ àwọn eléyìí àwọn tó jẹ́ pé wọ́n sì nígbàlà
kato de ibita kato de ese keta lati ese kerin lati ese kedogun ni ese kokanla o so yi pe ko si ipile miran ta le ni ju ipile kan lo eyi ti se Jesu Kristi. Hallelujah. Tori pe won ni ipile nto wa lori ipile oba ajona tori pe won ni ipile won si duro ipile si duro ti se Jesu Kristi. Hallelujah. Jesu Kristi o le jona tori pe won ni ipile ama gbogbo nti mo ba mo le lori ti o ba to ohun ni o jona sugbon ipile si wa nibe. Hallelujah. Na in wa le tori be pe pe Olorun ku ti se mo le mama ku mo ko in gbodo mo mama ku mo mo gbodo je ni mo gbodo mama igbe aye wa gege bi onigbagbo o le o ye ko je bi eni tin fi imore han fun nkan ti Jesu ti se fun wa oni omo ran wa lowo lati mo ntoto si ori ipile Jesu Kristi. So ye kin fi ara mi sise fun Olorun. O ye ki n fi ara mi sise lati ran elomiran lowo lati nigbala. Kin lo ye ki n se o ki mo bu ola fun ara mi ki mo bu ola fun Olorun pelu ara mi. E ki mo bu ki mo bo ara mi ki mo bo ara mi. O si ye ki mo si kere. O ye ki mo fi ara mi sise fun Olorun. Be na ni o ye ki mo fi ara mi yin Olorun logo. Hallelujah. Iwe orin David ori kokandinlogun ni ogoje Psalm 139 verse 14. Emi o yin o nitori teruteru ati tiyanu le adami yanu ni ise re eyi ni okan mi o si ma mo daju tori pe adami teruteru ati tiyanu David so yi pe nitori na emi o ma yin Olorun ta ba kai bi osalaye bolorun se mo yan bolorun se mo wa ka to da enikokan Olorun ti mo bi enikokan o se ri nitori na ni o fi ye ki a ki mo yin Olorun logo pelu ara. Hallelujah. Ke se pe ki nkan mo fi enu yin Olorun logo nikan o ye ki igbe aye mi ko mo yin Olorun logo ibi ti mo nlo o ye ko mo yin Olorun logo aso ti mo wo o ye ko mo yin Olorun logo oro ti mo nso o ye ko mo fi han pe omo Olorun ni mo o se nje bo ni iwo se nlo ara re nje omo Olorun ti e ni o ye ki awon omo Olorun ko yato. Elomiran pe ran re ni omo Olorun abi omo Jesus sugbon igbe aye re ko yato si awon ti so omo Olorun ki wa ni yato boya se lokan lo church lasan boya se lokan fi enu je onigbagbo bo lo se nlo ara re to ba ti gba Jesu Kristi gbo iwo na le se be loni ko si bere si lo ara re bo ti to ati bo ti ye fi ara re fun Olorun fi ara re sise fun Olorun bu ola fun Olorun bu ola fun Olorun pelu ara re bo ara re pelu nje toda pelu nkan mimu toda omi ni nkan mimu toda ju omi tomo fi ara re sise fun Olorun fi ara re yin Olorun lo. Hallelujah. Olorun yo si ran o lowo. Amen. To ba ti di onigbagbo eyun ni pe to ba ti gba Jesu Kristi gege bi olugbala re sinu okan re tete yara se be ola le peju ki wo na le ni iya ni pekun igbe aye re ninu aye yi ko si le nitumo yo dara fun o loruko Jesu. Amen. Baba wa ti Olorun wa dupe fun oro yin ni osan yi boda mu gbadura fun enikokan wa ta ti gbo oro na eje ki oro yin ko se wa lore eje ki oro yin ko se wa logo. Amen. Eje ki oro won ki o se wa ni an. Amen. Awon atunse to ba ye ka se eran wa lowo lati se be. Amen. Mu gbadura fun awon ti ko ti gba Jesu gege bi olugbala won eran wa lowo lati se be lati gba Jesu sinu okan won ki awon na le ni iya ni pe. Amen. Bi won na ma fe gba Jesu sinu okan re loni o le gbadura bayi pe Jesu Oluwa sanu fun emi elese in fe lo si orun apadi
ami lowo oluwa mo gba pope jesu ku fun mi mo gba pope jesu jinde nitori mi wa sinu okan mi kini ba ni gbala loruko jesu christi oluwa wa Amen. E se ti e gbo iwasu Faith Independent Baptist Church. Ti irere yi ba to yin ni okan tabi ti e ti gbagbo ninu Jesu Christi nipase irere yi a ma fe lati gbo lati enu yin ati lati ran yin lowo lati dagba ninu igbagbo ninu Christi Jesu. E le kan si wa ni Faith Independent Baptist Church leyin Ogidan High School. Sasha, Oke Bale Osogbo. Isin wa ni ojo simi ma nbe lati ago mesan si mokanla owuro. Fun awon to wa ni ilu ile ife, e le darapo mo wa ni First Independent Baptist Church, room 238, Mayfair Hotel, Mayfair Ile Ife. Ni ojo isimi, isin wa ma nbere ni ago mesan si mokanla owuro. E tun le kan si wa lori ero ibanisoro yi 0810 027 9126 0810 027 9126 tabi ki e fi iwe ranse si amosbaptist@gmail.com amosbaptist@gmail.com fun ibeere ti e ba ni. Fun eda iwasu yi e le kan si YouTube channel IFB Nigeria. Jesu ni Oluwa.